Ẹkún Sunday ẹ̀yin tèmi tó gbá ski, ẹ̀yin tèmi tó wà pátẹ́wà òkè, ẹ̀yin tèmi tó jẹ́ pé, ẹ̀yin tèmi tó ṣe gbé pamọ́, ẹ̀yin tèmi tó wà pàjù. Alpha, báwo ni Sunday yín ṣe ń ṣe ń bẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń rí mi? Àbí Alpha, àbí ẹ̀ rí mi? Tẹ bá rí mi, ẹ ṣe lọ. Ẹyin tèmi tẹ bá rí mi, ẹ ṣe olóòfò ẹjọ torí Ọlọ́run. Ṣé ẹ rí mi bẹ̀ yẹn kú Sunday? Ṣé ẹ rí mi yẹn kú Sunday? Ẹjọ. Ọbálé Elizabeth lórúkọ mi ń jẹ o. Aya Bọ̀rádì sá gbé fún ìjọba Ajáde Mátàn lé. Àwọn ò jẹ́ sọ̀rọ̀ kan láàsọ bí wọ́n tá bá sá máa wà lórí ẹ̀ ni. Ọlọ́run má jẹ́, òun ti bá sọ lé ni má sọ lọ́la. Tẹ bá tún béèrè lọ́ọ̀ mi lọ́tún là máa tún dúró sórí ẹ̀. Kí ló fà á tí mo fi máa ń dúró sórí ẹ̀ torí pé mo mọ nǹkan tí mò ń sọ? Torí pé mátà yẹn yé mi torí mo bó ṣe ń ṣẹlẹ̀ torí ọmọ Nàìjíríà ni mi. Ọmọ Nàìjíríà original, wọn ò ṣẹlẹ̀ kọ script ìlú Ife mi. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni tó bá sọ pé insider. Ọmọ Nàìjíríà tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Tó mọ nǹkan tó ń pumping. Tó mọ nǹkan tó ń happen. Tó get gbogbo everything. Ẹwẹ̀ yẹn èèyàn mi. Ẹ jẹ́ kálà kúrò lẹ́kọ̀ọ́ ẹ kó kọ́lá ọ̀jàre. Ọba Elizabeth lórúkọ mi. Confirm lélẹ́yìí. Confirm mama. Nǹkan tá a bá rí náà la máa sọ fún yín. Àwọn ò jẹ́ pé àfínlò ìbò fún yín. Mo ti kúrò lẹ́nu tó máa sọ tó máa lóhùn òsọ bẹ́ẹ̀ àbí tí màá rí nǹkan kan tí màá máa fi kan kún kan. Nǹkan tá a bá mọ̀ la máa sọ fún yín. Confirm lọ̀rọ̀ tó wà nílẹ̀. Confirm lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìyá ìjọ ṣe ṣírí title mi. Igbó ṣàtìá owó bàbá ọjọ́ mi. Igbó tíá. Igbó ní kẹsàn-án o. Igbó ogó ti sọ fún yín ṣiṣẹ́ ti gbá abẹ́ dáhùn. Ṣó yẹ yín àbí òye yín? Èmi sọ fún yín pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí ń bá wà lórí ẹ̀ mo wà lórí ẹ̀ torí pé kí ni mo mọ nǹkan tí mò ń sọ. Èmi mọ nǹkan tí mò ń sọ. Mi ò lè wà lórí kinní kan sìn kí n máa sọ nǹkan kan. Kó tún di ọ̀la kí n change. Kó tún di ọ̀tún láì mí náà máa gbọ́ lẹ́nu mi. Integrity náà ń pè bẹ́ẹ̀. Torí pé mo mọ̀ yín pé nígbà táwọn kan bá ní ẹ lọ́bà at the end of the day ọ̀rọ̀ á yí padà. Ìlú ti yí orí ti change. Igbó ṣàtìá ohun yẹn nìyẹn. Mo like ohun yẹn. Igbó ti jù fún yín. Ó ní ohun yẹn nìyẹn. Ó ní ṣẹ́gbà bẹ́ẹ̀ dáhùn. Ẹyin ọmọ ìyá mi, ẹyin ọmọ bàbá mi, gbogbo ẹyin ọmọ Yorùbá ọmọ Oòdùà. Igbó ti fún yín lóhùn yẹn. Ṣóyẹ yín. Ó gajù, ó lejù, ó pọ́ǹpìn, ó hápùn. Orúkọ mi ń jẹ́ bẹ́ẹ̀ àṣà bí Ajáde Mátàn lé. Òyìnbó ní kírìmù tó máa ṣe live chat tí ò jẹ́ lo filter. Ẹ wọ ọwọ́ mi. Tó bá rí pọ́n òun ní kírìmù yẹn ti ba yí ẹ̀jẹ̀ tó ti bọ̀wọ́ ẹ̀jẹ̀. Tó ti ba gbogbo bọ́dì ẹ̀jẹ̀. Wọ́n ba bọ́dì náà jẹ ni. Oríṣiríṣi orúkọ. Ẹ rà àwọn pictures bó ṣe ń fly around yà. Àwọn pictures yẹn. Àwọn ẹ̀ tó fi bà wá jẹ́ nìyẹn. Tó fi bà wá jẹ́ nígbà tá a ṣì ń jẹ́ olóríṣiríṣi àwọ̀. Ṣùgbọ́n àwa gan ti láwọ̀. Èyí tó confirm ni ó dúró déédé. Mama's 50 ó dúró déédé. A ṣe ń lọ gbẹ́nu ilé 60 ni o. Tó bá di July ìyá máa gbẹ́nu ilé 60. Ẹ wọ ọwọ́ yẹn. Bí kán máa pọnlá. Ẹ wọ ọmọ bí ká máa pọnlá bí ká máa la. Bọ́dì rèé bí ice cream. Ẹ rárá mi bí ice cream. Ó gajù. Ara téèyàn máa bọ́lẹ̀ gan tí gbogbo bọ́dì máa dìde ńlẹ̀.
body emi na ko Olorun ni Olorun lo se bi be Olorun lo saanu fun mi Olorun lo ba mi gbowo si Jesu lo gbowo si ah ah Jesu lo gbowo si o so pe ah Christ in me ni hope of glory with Christ in ko ni all things are possible all ni o so pe few all things ohun gbogbo o di sise tori ke awa ti o duro doju wa a o tun agbara wa se o a o fi efo bi a o sare ki o si re wa a o rin are ki o mu wa awa ti o duro doju wa awa ti o duro do tori pe eyan duro doju wa tori pe mo fi Christ se igbekele mi gbogbo nkan a di sise worry not you'll be relaxed your brain will be relaxed you will not have any trouble in your mind look at me everybody e pe mi lori 0706040360 6040 3600 oh yen yen asabi oni cre managing director ni t4 cosmetics t4 beauty and cosmetics Nigeria, register in Nigeria with correct trademark. Anyway, shati go o shatia ma play ohun yen fun yin ma play ohun o shati wa fun yin ma play owo baba dami fun yin igbo ti a o owo baba dami si sunday adeyemo o ti gbe ohun yen sita won ni se ti ri abe ri se ti gbohun yen abe gbohun yen won ti so fun yi o igbowo lo soro to ba je omo yoruba tata ohun yen niyan oluwa ma fun mi lomo gbaje si mi omo bi tinubu omo kan bi nation tinubu omo kan bi nation baba won grandpa won grandpa everybody great grandfather ejo tuale fun baba kan oga kan omo se bi 1 billion baba gbe fun ijoba original ton ba ni ijoba tinubu lo nje be e gbagbe osi ijoba original tinubu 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 o mu ye niyan o se tin gbohun abe gbohun okay e ma ti ge ka lo si bi ohun yen ki to lo si bi ohun gangan mo so mi pe ton ba ti ba body e je pe mi lori 0706040360 wa gu aso oke ho wo ko be aso oke na pe le aso oke o na pe le sori bo se nbi sori bo se mi aso oke na pe le aso oke o na pe bi e o se ti ri aso oke lele complete ni bo se wa ati gele ati ipele ni aso oke lele se ti ri se ri bo se nbi o yato si won different colors any color to ba si fun ma da e lohun gele wa ipele wa emi aso oke ti gunle mo so fun yin now mo ni mi o sere no bi sere sere this time around no bi sere sere igba se la wa yi no bi sere sere eyi te ma te fe perfected aso oke yi e wo e pe mi perfected aso oke yi ni orisirisi color lo wa pe mi ma da e lohun bo ba ti ri bo se ri be yen different color white wa any color perfected to ba fe wo bo se wa yi omo na omo po omo jo omo lo ajura wa ijakaji ko no be for mouth bo se wa yi be se bo ba pe mi any color ni 35000 o wa in stock o wa dada o wa dada gele yi kan o wa dada ipele yi kan o wa dada different colors o wa dada aso yi kan o wa dada gele yi kan o wa dada gerere o wa cheri leni eyi temi ma fun lohun yen ohun yen niyan
to ba like fila ori mi different color so wa nbe fila yi wa repete se ti ri e wa awon eleyi bo se wa yi ani won color color ni black e wa eri be black eri po mi ni eri bo se mu mi awa so ti wa ohun a ma fun ni a ma tu fun yi a tu ma di fun yi te ba tu ti wa ma di fun yi kale tun wa wa ma di fun yi e wo ye do ya ah ya la ya anybody oh anybody ya la ya anybody any party to ba wo de bayi won ma ma wo eni wa ma gbo oni abo nko oni abo nko ohun na ni o ma ti yato oju e ma ti change gele eyen pa won ni ma je ki obirin egbe ma je ko fun depression na aso mi mu owo to fi ra oto nkan o ti ye ewo padi mi owo to fi ra ko po shipin ni wo ko je plane lo fe orisirisi plane ni mo ni gbagbe e awon plane ni ti wa se ra won plane ni gele te n wo shi be se n wo won 10,000 o be lati 10,000 12,000 awon plane ni gele wa in fact awon plane ni tun wa o awon kan tun wa o ah ma je mo se se ro owo e mo ra o si beta ma lo do owo ni ka le mo awon eyan kon le fun mi gan wa raja enigo owo eja ti mi tan sin yen madam ejo ti da gege ejo ti da gege ti ro lo mo so fun wa mo lodo yin oji na ore mi lo pe mi ejo nitori olohun mo de lati cash flight mi la le ni mo fe ra won kan dani ejo nitori ele ejo se ri plane ti leleyi o eri bo se fe plane leleyi o inu plane awon ita ba ta fun e ma mu filo ko yin be o e ma mu filo ko yin be plane ni wa o be lati 12,000 lati 8,000 wo 12,000 atun ni to wo e wale o ani plane to wo e lole papata ah kini ti da mora won o ti da mora won price e ti da mora won ko mo gbogbo e sori ore mi ma worry mo mo everything sori papata gbagbe osi iru awon iya bayi awon kan wa bayi to je pe owo won kere ah e gbagbe osi bi won na ba ni o le ko wa ma be ko lowo e o ti ati yato si gbogbo aye aye rada kan yen ti yato mo ani mo fe epo mo fe liberate awon eyan mi online se ri o ka ma po owo nla buruku fun won ni a ma po lowo owo nla buruku fun won iru awon gele yi be se nwo yi be se nwo awon eleyi eyi to won ju be ni 18,000 15,000 wa ejo e ma kan ma powo buruku fun yin mo kan ye powo buruku fun yin mo kan ma re yin je mo eyi te re awon eyan mi je ti to o ni ani Kampala aladire Kampala wa adire tun wa different colors awon e to je pe ma tun wo sori aso lasan wa seri won Kampala tajire lori sirisi Kampala adire o wa lori sirisi e wo this is Nigerian color anywhere ti bari green bash man salute ni mo like green idanu mo like edaku green color ni green ah my Nigerian color koni da feni ti oni da fun e wo Ìṣàlóbádé bó ṣe wà yìí Ìṣàlóbádé bó ṣe wà yìí 12,000 ni wọ́n 12,000 naira tó bá fẹ́ àwọn gèlè ó fẹ́ lọ oríṣiríṣi aṣọ òkè pé mi máa dá ẹ lóhùn tó bá dẹ̀ jẹ́ fìlà orí mi yìí ni mo sọ fún yìí náà fìlà yìí lóríṣiríṣi kọ́lọ̀ ló wà kí kọ́lọ̀ ló fẹ́ ti bẹ̀ àwọn fìlà yìí ti wà lóríṣiríṣi different design everybody yẹn náà a ni mo ti sọ wípé mo ní mi ò ní lo filter
a ma jade ton a ma je ke mo ba se ri eroju yen mi ni ku powder mi ni light brown se ti roju mi o la wa nta gbangba yi mama ko wa gba aso fo mo online ani igba ti ma mama yin no wa je ti mo ti mama yin mama ni eh e o fine e bro she clean e o she fine ah tori ego mo se ni ma wa wo yin se no bo mo oja mara cream fun ma awon meji be ni e kon dudu eyan kon dudu eyan popo awon meji be ni won duro pe yes I must buy your cream o gaju eyin temi se ti gbo title nkan ti mo ko yen igbo osatia owo baba dami temi ba nso re ma ma so pe woman yen mo mo ko ti mo so eyin eyin eyan kon a ma 8 lasan ni Sherry nkan to ma dun mi fun eyin te ma nso re ni pe you don't know what is happening in Nigeria most of you doesn't know e kon ma gbe nkan ru e ma gbe oro e kon gbe nkan ru Sherry teyan ba ni teyan kon ba joko ni ilu to ba ni ilu yen secure everything wa okay gbogbo nkan da ba se fe antorawani sẹni ẹ ya were ni eniyan o ya were en to ba be en to ba so ru ko be yen o ya were ni gbogbo bawon eyan awon ton se agbe nipa en se palapalapo won gba ti si sunday gbo dide ton ni a fe da gbogbo kini a gbodo stop radarada ni gbogbo everywhere tabawa chemo ina awon eyan dun to be honest with you we mi dun inu emi dun bo ngba ta ba try lati explain nkan funra wa awa kon ma believe ke oleri biku ni woman yen were ni woman yen sheri gbogbo epe ta sey en le pe yin ko kon mi I don't bloody care I mo elomi to ma se chat ngba to ba soro ton a wonu yara a lo ma tere fraigi elen dari gi mi en gbe nkan ti mo olohun o le dari ji e olohun ni dari ji e eyi to ba se somo olomo o ma wa sori awon omo e eyi to ba fa to je o fi fa nkan buruku to fi wa sori omo olomo to ba je o fa nkan o fa wahala kan o lo create idamu kan to lo fi fa to fi fa to fi je pe o kon si chaos ya randia tere ke o ta fa soke eyi do bori bo ba yi ori e torun wu e tori e mo se ma so pe emi bi mo se wa ni laye ti mo wa mi o le bayan se pe number 1 mi de le bayan bayan je boro ba se ri oni ma so tori pe kini olohun ma wa leyin olotito no matter how lo ba se gbe nigba te eyan dide ngba te ni e fe gba yoruba ki lo kan e se chat nobody is talking ko se nke ma gba yoruba na ta lo ma ni o ma le yoruba le nikan boy bi te ti for sure ka ma bo ba ka bujoye ka se a de ri pe lori platform anything ta ma so tinubu ni rati se yan de mo in to jo ti to be emi awa ma support pe okay o gbogbo ibi ti problem ti wa niyan e gbagbe e ni gbogbo Nigeria ni mo so ni gbogbo Nigeria mo to so pe gbogbo Nigeria gbogbo awon politicians yen ton ba ni number 1 anywhere in Nigeria any region to ni a lot of people to control oni Tinubu Tinubu lenu daku awa ta ba wa leta ri ta mo ko to nsele e wa ni a fe se kon Nigeria e ko possible ama aba fe se kon ile Yoruba tani Tinubu a fe foro ti seyin eni ba foro Tinubu to ba foro ti senu yo ma jiya e gbagbe e omo eyin Tinubu ti poju ohun le mi boss ni mo analysis pe ati Tinubu ba de fi dot everybody in here emi o de e wo ma ba gbo mi o gbon yen je emi o gbon yen je emi o gbon yen mu emi o wo gbo re ayin tori mo mo pe number 1 otito be la ma so Tinubu ko lo wa laso rock Tinubu o rulu Nigeria Tinubu le se o le support pe ah eni bayi ni
emi na se campaign pe ga tell and ya tell anybody bi mo se campaign mi eyi me lo le ri to fun mi 1000 nu won se be mi consult emi ni bo to ra campaign yen gan epe nlala ni but I don't bloody care ko kan mi ni si o fi kan mi to de le ti mi subu to le se kan kan fun mi ni pe olohun ri pe nkan ti mo ri ni mo nso mi o gba owo lowo anybody te ba de ni mo gbowo eyin e lo gba ti yin e ma je ka fi owo buru ka fi ti eyan wa danu awon kan wa bi kan to je pe won ti won ti won ti e le ta omo lenu ile yinu na oro tinubu le ke mi nke ke mi face anybody mo de duro mo dupe le ni pe at least chief sunday go igbo shatia igbo shatia igbo shi ma address ile eleyi o se pe ti igbo ba soro fun nisin to ba tun change o igbo o ni change ile igbo o ni change ile ina badi duwo se fe igbo o le change ile won ti se meeting gbogbo southwest kini ti se meeting awon gbogbo eyan ti se meeting gbogbo everybody ti se meeting awon oba ti se meeting awon wish win nigeria ti se meeting ti joko se ba ni meeting kan wa bi kan ton joko pe kini o possible e ki ti wa so kini kan fun yin awon nkan te ko iwe te ko sawon okekiri pe kan wa gba yin o nigba te ko we pe kan wa gba yin kaakiri awon te ko we fun okan le dede so pe ya won ti so ye gba yin pe mu awon na se investigation won nkan ta so fun yin gba yin ni pe kini yen o ri be yin se nso toma ma lu pe kini yi o won wa pe awon to wa ninu ilu ibi to ti kon awon first class royal fathers yara di awon to ni kini ilu ibi to kon won niyan e ri pe gbogbo awon governors everybody won lo se meeting stakeholders meeting ninu ilu awon na e je awon kon sign communicate won ni te ba mo step ti won fi gba nkan e mo pe ko se nkan ta nfa yi ni so won wa penu po pe nkan bayi na won fe igbo shatia igbo sha won so fun yin na e ni si si nkan ti gbo o so boya ko ye yin nkan ti gbo o sha wa so fun yin re igbo shatia nkan to so e listing eyin te ba ni view e lo wo igbo lo so be mi ko video nkan ti igbo de so le mi so fun ke listen ke je ke eyin te se woran woran yen se gbo gbogbo àwọn tí ò ní sọpọ́tù wa máa sọpọ́tù wa láìpẹ́ yìí torí yorùbá nìsan lápẹ́ bàbá ní ọmọ apadà wá sí pírẹsidẹ́ǹtì wa nílé yorùbá nìsan ìpẹ̀ ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì dé sọ́dọ̀ àwọn fúlàní tíkẹ́ẹ̀tì fúlàní wọn ń tẹ́ra wọn àwọn ilẹ̀ wọn tíkẹ́ẹ̀tì mọ̀rọ̀ yí bàbá tinubu ẹ mọ̀nà gba tíkẹ́ẹ̀tì fúlàní ọmọ da ilé àwọn ẹ wá gba ti yorùbá ilé ìfúnra yín mọ̀ fún yorùbá ọ̀nà inú ọ̀kan yín jẹ́ kí ọmọ sọ pé ilé ìfún yorùbá ọ̀nà so Buhari se gbọ e gbọ e ma gbọ o won ni gbogbo e te se video te se time bu baba tinubu won ni ke ma se be mo eyi ko eni tinubu o se leader yin tinubu o se yoruba leader yin e le tori awon kan te ti so tele ni o eni tinubu o se yoruba leader yin ẹni tinubu ẹni ta ni tinubu tinubu o le ti tinubu ti awọn kan na ni kẹ o ti ye yin bo yẹ kọ la fẹ sọ so owo baba dami ti a o na se gbọ no se gbọ won ni baba lo ma pada wa se president wa ni yoruba nation ẹyin kan tẹ ni tinubu o n ṣe èèyàn ẹyin kan tẹ ni tinubu o le ṣe ẹyin kan tẹ ni tinubu o lẹnu
eyin kan te ni se ko so mo mi ti ni Nigeria ti se ni Yoruba ni o se get Tinubu eyin kan te ti fenu condemn Tinubu te n so risirisi baba dami na won o so be mo i to so so na won o so be pe ni isin It is Nigerian tickets. Ship Sunday go fun ara ti ri pe bi oro yi se nlo o awon nkan ta wa ti so ta ti pa lariwo eh won ti arrange eh Tinubu na fe fun ticket yen eh APC Tinubu ni igba ni se ri Ship Sunday go won ti na igbara won ti na igboro won ti ri gbogbo nkan se nlo Nigeria Ship Sunday go no so be na won le ite bu baba Tinubu won ni ke stop it Bolale Azani o bu mi ku o fe bu mi pa mi kan block e ne oni o fi mi ra oni mama stop se be I gave up on you oro mi oku ni su yin ko ni so lohun o to oro ni oloto n le ni eyi ko ta ba so lohun o ma de o ko n le ni Chief Sunday Igbo lo so be won ni ke ye se yama yama ni baba wa ni baba Tinubu ole ite bu e je n da pada Chief eni su Ship Sunday go any soon. Oh, Baba Dami any soon. Ship Sunday go, Sia. You know, I didn't care. Me say, if you don't be better, I'm not going to know. Ah, what it is, sir? That is his true. And to the fair for Ship Sunday go, ole. And to the fair that if I pass Ship Sunday go, da. Ship Sunday go, oh, my Yoruba tata. Eyotia. Oh, no, talkie, Lenny, am I down alone? Ship Sunday go, or in ye, why am I down alone? Ship Sunday go, Ship Sunday go. Oh, Baba Dami, am I down alone? If you tell Lonnie Kamal, am I down alone? Only that is his own view. Oh, yeah, master. Am I go? Let's go. Let's go. Let's go. Sebi tori baba Tinubu na ni mo se so bi pe ah Tinubu lenu gbogbo awon oro ten so pa Tinubu eyin ten so ro ye enu yin o gba baba Tinubu gangan ni ohun lo lenu jo lagbara o lenu o leyan o ni fo o le kan na o lo mo eyin leyin Ship Sunday gbogbo ti wo bi wo won ti ri gbogbo bi pe ah Tinubu yara de aki lo nsele ki lo nsele o ti ye yin na ah Ship Sunday gbo mo gbadun yin mo ro yin baba Tinubu awo bayan ja o ejo tori o awo bayan ja bi o awo bayan ja bi o ejo ere la wa nse bi o choti ejo tori olohun awo bayan ja o you understand Ship Sunday go, Osha mi Osha, oh Baba Dami. Any thought say interview go, oh sorry, would you say ah,
am I dreaming? You are not dreaming. Really niye, really niye. So ti ye, dear dear, am I just a mobile sound? You are full of Benny. Yes, eh, she's Sunday go. You be people going to share mistake. You Benny, yeah. Let me tell you something. Confirm when you are party or she. Tobay Peba party, no bullet did they pay? Yes, Yoruba nation. Egg bag Yoshi. Quanti Shelley. Tori Sinubu ni omo leyin Sakari yawo ake wawo akile pera yin Sakari yawo akuwe wawo kini sunday muru sunday molele se ri poruko oruko daddy yin gan ko popular oni Tinubu is not my father o ani father yin ni iru emi sin Ade Tinubu loruko mi e ri pe ngba ti oruko mo ri pe baba yen godun o dun ibajo oruko no ko mi now Sakari ya eya wo sunday mu yen go oruko yen go in fact ton ba ni won to oruko yoruba ba wo sabi nkan kan jo oruko aba yin o le sibe because oruko yi is something oruko yen o wa contradicting somehow because me ti e gbo oruko eri Nigeria so it can never be your father because oruko ta wo ti e mo yen go o eri pe mi le adopt e iru ebi mi adopt Tinubu sin because mo love oruko yen mo tu se ko mo ah owo epo awe ko oi boni cream awon ma dugo mi se party chess mo fa se chat mo so mo pe e wo mo e lu e o mo fa se chat because me by mo fa se chat mi fe tonna ko e ma ni on ko on ri e ri on ta cream o ani mi fe ma tonna se chat mi fe ko ma se bling bling ejo o pepe won egbadi oye kind adebanjo ni forget all these people they don't have pvc yes yo we that have pvc we know where we are going Tinubu is the leader beni ade oye yen je ki tu pin in comment ti awa ta wan later ni pvc ta ma fi soro ani pvc ta ma fi soro igba ti I allow like Jonathan have peace with you have le ko now Buhari ijoba e ti su yin o so everybody emi gan papa emi gan na so pe baba Buhari ma lo in fact bi ka ti selection ni so mo fe ki Tinubu ti debe emi gan mo koju si bi ki Tinubu ti debe ni so ti ye yin bi ko je next week la ma selection ni Tobani ki fowo si ni si pe ya Buhari e ma wa ma la fe se election mi o ani ki Tinubu a ma dibo oju tin kan mi omo Yoruba ni Tinubu now baba ti a ni baba ti a ota ti won baba ti a ota ti won egbe be dahun se egboro ni on so fun yin baba dami so fun yin pe ke da keke ye bu baba Tinubu mo won ni free ni awon ti e fe fun ni Yoruba ticket pe is going to be our president won ni ke wa gba ti Yoruba ewe to ye yi ewo Tinubu lo ma se Tinubu lo ma se yes yo ejo Tinubu lo ma se egbagbe osi
dogbe n te ma wa labe yoro ibi temi lo niyan o te ma lori chat ta ma bu tinubu baba osi olori buruku ni tinubu yen ori kiri kan tinubu yen pere ni tinubu yen ko ni da fu tinubu yen igba kan tinubu yen kiri kan ani awon stakeholders ni ile yoruba awon stakeholders ni ile yoruba awon ton lenu ti won wa nle awon ton ni pvc awon ton lenu kaakiri ni gbogbo ile yoruba ton ma ko won joko bayi won ma soro so ti yeyi won ti awon gbo ti gbe kaakiri tinubu ni ki le nse yin awon godfather oni kini yen won ti e recognize won o ye ki baba dami ma so pe awon ma fun baba ko ma daruko ababa sojo yen pe ti seri na won la ma fun understand won daruko mo won daruko baba ibode george o baba kan bayi baba rugo yen mi fe daruko won tori ke mama ni boyan ni awon baba to je ko won ti mo gbo nkan to se nigeria yen baba yen e ti mo daddy yen awon professor yen awon kan yen won daruko any professor pe ka wa fun won ni ticket lofe o ko se je tinubu iyan lo fi keke mo pe confirm ni apati osi tinubu lenu kaakiri ibe de mi lo ibe ni mo lo so ti ye yin ibe de mi lo tinubu lo ma se o mo ni ke ma gbe fun ibi te ba tin buru tinubu ya wa ma dida ma soro ani gba to la se ni e fi tinubu sile tinubu ni e gbagbe nonsense se iru yoruba kini kan te so yi ta pariwo yoruba nation e ro pe tinubu le tinubu lo iru bo se la lo le awon leader wa ale ka awon leader wa ah awon sakabula leader e ri pe pastor kan se won na sakabula leader awon leader se lo sile won to pe ba dele won e ba ma jade ah ni gbo kunkunrun bi anywhere ele gele tinubu le wa na leader ko te ye pe ti lo fititi tinubu ki baba e ti soro pe okay eyan mo mi ko tinubu o pariwo soro o ma soro aso pe se nkan te fe ka se niyan se ri eyan mo yoruba nkan ta fe se nsin ni pe a fe daduro ijo ti ohun yen ba jade lati enu tinubu gbogbo anywhere omo lu anywhere ka ni awusa gbogbo anywhere ton ba wa le yoruba jesu n bo ma pale won mo to ra ga mo pe nkan ti wole anywhere ti won ba wa ijo ti tun ba fi to ba fi voice ru oro yen anywhere ti omo le awusa ba wa yibo wallahi jesu mo fo olorun bura wa ko gberu won awon ta dugbo wa lasan kekere adugbo mi lasan ijo ti tun ba fohun be pe o ya o an lo o nobody need to tell us ko tell anybody what to do olorun mo fi olorun bura ma pale mo gbogbo fole na ma ko le wa what are you say honda yes you don't understand this understand there baba yen ti ni no kan political kini ru itan se lage ga example kan kana won kan se ba won kan se ba won kan emi kan tele emi kan tele emi kan gbogbo mo se wa yen bo se jo apc yen wi gbogbo se wa yen ko si konu won titinubu ma pe ti oni so pe yes sir ero ere na pe nkan to wa nle yi ni se ro pe sere sere ni e wa sa won politicians yen se ele so politicians ke ma soro awon mo lu ni melo la awon molu na melo na gbogbo na ti di politicians gbogbo awon molu ti di politicians most of them ti da awon agbero I saw one guy omo boy mi kan omo mi ni na omo mi ni omo to kawe to se dada the boy I just saw him mo kan ri na aso uniform awon agbero yen ni ah mo ni bawo ni kilo de o de bo ah oni mommy era ma o de ki mo ah bawo lo se sele ah oni mommy oni to be honest ori ah ise ti mo se mo ni ise to nse ori yes o na admin won lo nwa o ni admin won lo nwa mo ni admin lo wa o ni yes admin mo wa emi ni mo wa last admin kini kan o sa so kini e mo ni ah igba to wa ka mi lara gan ti mi o ti e mo nkan ti ma se mo ni omo graduate ke le mo nkan to sele there are some things say pa we yan ti refine you don't know iyan o mi pe eyan kan kini kan be iwe melo le mi ka e mo ye
emoye conference emoye kidai program ti mo ti attend lori professional line mi to je wo go to ba je ifa mi fi so ten kani professor ni e oh let's let's ko ti mo need sha laaru ti mo se awon ko wa se pe won kawe body omo ma package nkan won mo ni ah to de se pe mo se wa lo ba ma mi ni ah mo ri omo yin ah mama ni ah o wa okay ito ti se wa okay ah o wa okay o wa o ya se nu mi so there are some things that eyin eyan ko mo ele wa la abroad se bi oro lu se ri ko se ni to so yi pe security lui ko se ni tinu edun iru emi I'm not happy security lui I'm not happy to I won't deceive you bi awon eyan bi price kan se won yara dia I'm not happy to be honest with you awon kokon wa se pe ijoba ni lati mojuto but ti won de mojuto ah ni nkan ta fe se ju pe ki elomi na debe ta elomi na ba debe ka te wo nkan ti eni e na ma se problem ta ni ninu ilu ni pe awon eyan o ki fun o ki sell idea awon sita to ba ni idea kokon sin we won't sell it free lati sell e pe okay kini kan ki la le se to ma people doesn't sell it out won sell e ship won jade be yen mo elomi gan to je pe awon economics mi wa ton wa ninu ilu ton wa nulu awon economics mi wa wa te pon mo kan ta le se but they don't want to do it free because won mo pe awon ti joba gba sibe gan won ni experience kini yen won kan gba won sibe ni most of them kan gbowo ni se ba sakesi nkan to se lori social media gan awon mi tun ye pe won pera ni awon yo APC awon gangan ni kini kan awon ni media kini kan you never see something oh le ri nkan ti won se lori platform won to je oro gidi oro nulu yi to ma je lomi ma fi debe gan to ma no toto ijoba ise abon sise you just see them posting something that trash ti o te consign ilu so at the end of the day le ri se ti ijoba nse but awon mi kan ti wa te pe they just take it as a volunteer something pe e je kan o ma se elomi a ri kan ti ijoba se gan a wo pe ki lo sele so n gbowo osu ni a de ignore iru emi aimo yoro mi te pelu ma so mi pe osi woman yen kini kan ijoba kan o pe mi ku gbowo be se mo n gbowo ni oro mi gan ti e ki so ma ko kilo kan be ko si lo that is it so se bi o ba wa ri gbogbo kan to lo ke an ni e bi le se ri o bo se se kini o at least on my selection do kawa yoruba mi believe pe kawa yoruba no when we speak in one voice I'm obitan lo eyin eyan mi fe pa lori chat tori ni sunday e gbo le kan si e je igbowo chatia on ga ba se be mo gbogbo àwọn tí ò ní support wa máa support wa láì pẹ́ yìí torí yorùbá nation lápẹ́ bàbá náà máa padà wá sí president wa nílé yorùbá nation ǹgbẹ́ ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì yìí lọ́dọ̀ àwọn fúlàní tíkẹ́ẹ̀tì fúlàní wọn fẹ́ ń tara wọn àwọn èrè fún tíkẹ́ẹ̀tì mọ́rọ̀ yí bàbá tinubu ẹ mọ́ lọ gba tíkẹ́ẹ̀tì fúlàní wọn da ilé ẹ wá gba ti yorùbá ilé ìfura ní mọ̀ bí yorùbá ó lọ èyí mọ̀ ká yí kẹ́kẹ́ ọmọ sọ bẹ́ẹ̀ náà fi yorùbá lọ so wárí. Chelsea gba. A ní sẹ́yìn mọ̀lákan yín pé but èmi expect pé gbogbo tó lẹ́yìn kan ebi tẹ gbé ebi tí ẹlòmíì gbé ronú dé ní pé wí sinubu tinubu is nobody tinubu is this tinubu is that ẹ ti sọ ẹ ti báyé ẹ ti wò ó pé tinubu yẹn kò tiẹ̀ òun kẹ́ ẹ lè mọ̀ ẹ̀yin tẹ máa ń comment tẹ máa ń type tẹ máa ń ṣe kẹ́ ẹ lè mọ̀ pé kò sí bẹ́ ẹ ṣe lè mú ọ̀rọ̀ tinubu kò ní ọ̀rọ̀ nílùú yìí o kò síbi tẹ fẹ́ gbégbà tinubu ni bàbá ni araba ni araba tó ti dúró tó yẹ pé kò tí ì sí búdòsà tó lè wo you understand kò tí ì àyíká ẹ̀sán kò ṣe rí ẹjẹ́ ìṣàlàyé kíní kan fún yín tó bá jẹ́ pé gbogbo nǹkan téèyàn kò sí ọmọ yorùbá tó máa ní nǹkan tó ṣẹlẹ̀ inú òun dùn bọ́ a lè rí èèyàn tó máa hẹ́pù wa kó jẹ́ tó máa hẹ́pù wa lẹ́ máa tì bọ́ awakọ̀ ò ní gbà tinubu ló jẹ́ kẹ́mi face anybody èmi àti kilo kan bọ̀bọ̀ ìjájì àbí kilo kan bọ̀bọ̀ àfàì ó yẹ ọmọ marika side yẹn àwọn méjì yẹn mo rí pé ọmọ yẹn bọ̀bọ̀ yẹn náà try we talk epe oríṣiríṣi
at the long run nisin oro ta so gba yen pe tinubu e fi tinubu le e kini kokin oro e mo pe oro tinubu lo gbe mi gba everybody lo ye ka everybody ma se pe emi o de ran yin owo baba dami ti so fun wa nisin o ti je ke mo o ni gbogbo yin te se video te ma bu baba wa tinubu e te ma bu baba wa o tu she fi sunday go tu so pe te ma bu baba wa se mo ko tu fi si pe baba wa ni tinubu on baba yen so fun yin ni pe confirm ni apati osi won ni ke laju yin won ni ke ye bu baba wa tinubu mo won ni baba wa ni won ni ba gba yoruba nation sin toro mo pe bu mo baba le fe duro gan won we pe ta ni igi gbongbo igi ko gbongbo to ma duro to je pe kini yen won ni fun wa wahala tinubu nikan so ni jesu ngbo be igba bo file yin lowo nisin ki ro ma si ro awon tinubu yen be eh le se e ma lo se yoruba nation yin boye ma lo se kotonu ko nse eko bi ta wa yi olodum mo fi jesu gura boye okan wa fun yin ni yoruba nation bayi o ko nse eko bi ta wa yi eko ma ya mo da duro ni tori won ti mo pe tori owo eko yen gbogbo yin ranju bo baba eyin omo osun e fe wa ma jowo e fe gbowo leko e fe control eko won ma le yin pa eko ma ya mo duro ni se ro po easy be eko ma ya mo duro ni tori won ti mo pe owo eko yen le nbo wa ba so she sunday gbowo e ti gba o won ni kedake won ni kedake won ni she oni baba tinubu gangan ni baba wa original omo yoruba tata won so to fi oni baba tinubu gangan lomo yoruba tata ohun gangan lo le se gbogbo eyin te nbu tinubu to jori sisi le san pa tinubu won ni kedake tori na gbogbo eyin te ba tin bu tinubu yen eri pe olodum ma je so wa se danu o baba dami ti a igosa igosa ti a mo gbadun e eri e ni joko ti si sunday gbogbo gora won ni baba tinubu lo bo wa se president wa ise ago won daruko awon professor kan o won so gbogbo awon yoruba leader sakabula yen won daruko kokon nu won tinubu na daruko omo kan bi 1 billion olorun fun mi lo ma alalibarika o ma tatabiru tinubu eye eyan temi mo fe ma because omo ti bo ni o ma tan na ti pada lo sinu o ti lo soke gbogbo bi ti mo wa ti wa ndudu e jo tori olorun e ye kini ko ba tori mo ni e pa o kan pa gbo na palo mi fe ko reflect bi tori yin kan so pe kini kan asabi oni cream re o cherry mo tu si window ni mi tonna abi se ki fi won yi dada mi tonna asabi oni cream re o cherry ko si na bi ko si na titan se ti mo ni kan pa everywhere cherry ke le ri mo pa na ni cherry mo pa na ni cherry mo si win cherry ke le mo asabi oni cream ni asabi oni cream ni mo pa na ni ka le ri mi dada so mo ti koja gbogbo yen eyin ran se ti roju yen se ti roju mi mo clear dada mo clean iwo to ba fe ra cream tori pe won ti ba yi oju eje yin ton ti ba yi oju yin je hello organic products to basket to yato si awon organic eyi ti won ba yin fi ton ba yin fi dope ton ba yin fi nkan ti o da miss ton ba ra yara yin je e wo body e bo mo se ndan ara re bi ice cream body re bi ice cream cherry e ba mi se da bi milk e ba mi se da bi milk oh my god e ba da bi milk oga tinubu ni baba ti a ti gba ko ta fe ke gbo niyan o igbo sha ti a o dabo.
owo baba dami won le ye jabo eni a o mo o se ti gbo eyin eyan temi eyin te follow mi te tele mi te believe in me se mo pe ma stop se be to ba so correct ni confirm ni confirm ni abi ko se confirm mo ri la bi mi o ri mo pure abi mi o pure integrity yen wa nbe ani mi o ni disappoint eyin te je fans mi mi o ni disappoint yin nkan tin ba ri ni ma so fun yin mi de ni mislead yin ma fun yin ni confirm correct information ni ma ma fun yin mo so fun pa won kokko o le work tin ba ni kan ma work o ma work tin ba ni kan ma se o ma se e ma da won lohun gbogbo ita so yen a kan lulu lasan ni so ti ye yin gbogbo awon ilu yen ilu negotiation ni se kan ti mo se ye yin Chief Sunday Igboho omo bi gbogbo nkan se nlo Cherry, Alero, Papa, Sheba, Iluti, Yori, Shage, was. She Sunday go, e yonsia, o ta si won. To ba lo she mono mono, to ba lo she yama yama, to fe ma call nonsense. Lori, She Sunday go, go ya She Sunday go, soro. Ove mani ye ko, ase bu, ove she kini kon kini kon. Ma get ton, eh. Ah. Ma do ti, eh. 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 Eh, eh, eh. To ba fele ma se nonsense. Oro eyin eyan o daro. Baba dami, give it to them. Ja komo, ja komo. Emi like e. Ah, eyin eyan te ma ni erin so ni ti ma rin e. Elerin mi e ma ndun yin. Eyin ko te di madam e ma se pepe dem yen mo. Pepe dem yin te ma se yen ko dara ra iwo ni pepe dem nbe. Kini pepe dem nbe? Aya bo daddy sorry o. Omo ti o we to ndan. Era cream mi e pe mi o. Mo so fun yin lori awon jewelry yen lotun losi. E ma ri orisirisi jewelry yen. Awon bling bling jewelry ki bayi. Awon olowo kekeke ni o ani lori koni ta wa yi e ma ri yeri 2000 gbanjo 2000 2000 gbanjo 3000 gbanjo koda ko e ma ro ni 1000 ma de fin garanti pe koni bo emi ni emi asabi ajade ma tun le one woman battalion ayabo daddy sir Ayabo daddy sa konbash ijoba Adebuwari Ade Tinubu emi kan na mo je be ah mo gbadun ilu yen mo wa lo ta ka lo se faje awon mo mi se mo so fun dige oni tin ba gba ni to ba wole mo se chat tin ba so pe ko ye yi soke gbogbo adugbo ba gbe loya ba gbo mama o eyin na e lo se dada ladugo yin ejo ah e wa ra mi ni bi ice cream e ba ra se ndo hey ejo tori olorun eyeye mi le nwo yi o e ma je kokro bo ba de crop e wo mi ko wa wo mi dada so ti ko si na bi tonna mo se ma tonna yen si ni omo yen fe tonna yen lekan e ma tonna rara won ti lo soke won ti lo nu yara won won saye won be so ti e ma se tonna ni eh tori mo fe se chat mo so pe mi o fe ma tonna ke yen o ma so pe ah o se na ko le ma fi don emi do yibo ni cream patch live chat ni e so fe ni fe ta cream fun yin eni ko se live chat eni ko foju e won yen se video call pelu e e se video call pelu ni e to fe ta cream fun eni ko je ko foju ye won yin ma e tun so madam e je ka ri ese yin eni ko fese won yin eni ko fowo won won yin oyinbo ni cream ni emi o je mi ge ba yin lo filter kin fi share anything tin ba se filter won ni makeup bo yo aya photo fun mi awon photo awon video pepe dem yen mo ma e gan se ko ti ye video pepe dem ni e mo carry mouth mo ki yin o jare gbogbo yin temi mo ki yin asama fu eni ti o ki wa gbogbo yin te kan mi le nitori an se o toro I don't bloody care
iro na le ma iro le ma re ma turo tak won ma ta won ma ta yo bo fun yin e lo ma je robo yin. Happy Sunday, happy last Sunday, ola ni last day of osu tawa mo gbadura to ma di Tuesday emi ati ya ni deni awati aye won ni baba ta fa se nuno emi ati yan olohun a da wa si olohun a saanu fun wa a ni ba won foju suku omo a ni foju suku oko a ni foju suku aya awa ta ife ya won olohun a pese eni ti iloko olohun a pese eni to ronu ati de olohun a pese eni ti se baje olohun a tun se se lagbara olohun aye emi ati yan ni nidena olohun a tun le wa se a tun ona wa se ogun gba mi egba mi aradugo ko ni je pin mi ati olorun a wa pelu emi ati a pese fun wa to ba ni ko si awa ma ma ba won ni to ba sunkun awa ma ma ba won rerin ni lagbara olorun ilu te wa yen o de ma san iso ma san salafia e ma ri tin se ninu yen e de ma ri e de kaka ma ri tin se ninu ilu bi se wa yen lagbara olorun mo fe ma lo e ma lo subscribe si YouTube channel mi Obale Elizabeth te ba wo mi lori YouTube o ni mo jeun o te ba ti wo mi lori YouTube to ba jori Facebook ile tin wo mi e kan nigba te kan se ni e kan lo sori page mi lori YouTube e kan lo play e kan wo ke kan wo lekan to ba wo lekan o ti fun mi lo nje je niyan gbogbo awon ti Facebook yi kan bully kan slander kan se so ti ye yin e ba wo pe ri abe yen sugbon te wa lori YouTube yen mo gbadun yin mo ko yin je mo gbadun yin mo ko yin je rush rush awon lesi ta ta yen lesi yen sin lo awon dry lace to baski 18,000 o baski awon foil okunrin to baski o bere lati 10,000 o baski gbogbo awon aso yen won duro dede won wa okay won beautiful gbogbo e te se be de leni long life and prosperity mi o fe post anybody e fe mi ati awon ton fe to je pe kan ba ni loruko je kan tun oruko eni se no se e fe mi ni kan le so ti yeyin e sa fi mi sile e fi mi le ara to ba won ni kan fi photo mi da ara to ba won ni kan fi ti oko mi ati awon omo mi da tori mi mo e pe Jesu wa laye Jesu nikan lo ba ko de ni fi emi ati dile mi sile tori pe kini o ni asan fun kaluku gege bi ise owo e gege bi ise owo wa o ma san fun wa emi ma jere ise owo mi lori computer wa gbogbo ala ma jere ise owo wa o le pe loju wa sugbon ere yen o ti sumo kiakia sabo pe mo tenu mo o ti sumo kiakia ni ko pe mo loruko Jesu oju oni ti emi ati lagbara olorun I love every one of you I love you I love you e ko atileyin mi o filayi wa o wa repetetete ba ni de filayi wa different design different colors o ni filayi cherry o wa ke le mo ko ba ke mo pe filayi wa o re te ba ni de o wa dada different colors o wa cherry different colors ni filayi wa o wa dada filayi wa o wa dada o wa dada ma ti ba ti gbe ti ba gbe sori buggy e ma like e ti ba gbe sori buggy e ma like e eyin te wa ni loyibo yen to je pe kini te ba ra ile te ba ra filayi 7,000 duko lo ra ni $40 di meru e to ba ra bi ko orisirisi 10 gan abora marun gan to ba di meru marun gan ko pe 1 kilo ko gbe pe 1 kilo ki wonu tagu e kan be gbe wale wa lo ra ru filayi yi wa lo ra lowo nla lori o je ara won ba ko ma gbadun ayi e awa wa bi ba lati wa ta fun yin ni repete mo te ti wa fe so kini kan fun yin te ba ra aso to po te pe yin kan wa te fe ra aso to po eyin kan so fun pe fe ra ankara to ba ra ankara 40 ankara 40 with 80,000 wa ra ankara 40 aso 40 with 80,000 naira wa ra aso 40 o ma ran to ba ye pe wa atoko e ni Mr and Mrs Taylor to ma be ran kaniti eyan 20 gbogbo owo yen mo fe be so pe wa ri Taylor to ma ran gbogbo asokunrin 20 to ma ran buba ati sokoto lasan owo yen ni ju 15,000 Nigeria money lo ma be se wa be ran iwo obirin to ba pe style lo fe fi ran to ko fe ran awon style to je pe ko fi be po style to fe fi ran yen o fi be po mo fe aso e gbogbo aso e yen with 80,000 naira no aso kani kani skirt and blouse kalo no be 44,000 mewa is 40,000 mewa keji is 40,000 aide aso iwa atoko e era aso 40
o je 80,000 o je 80,000 that is 160,000 with four with 160,000 Nigerian money 160,000 Nigerian money that is around $300 is it not $300 mo fe so fun pe iwo atoko e ma se Mr. and Mrs. Losi church e ko ra yin jo be yen awon ba yin Chicago yin jo to je aso nikan le gbe ma Chicago yin jo enikan ilu kokan e ko ra yin jo e Chicago the higher the kilo the lower the price money ma buy say we go ma lule this time the higher the kilo the lower the price oh ba ri aso wo pe mi fit are won mi buy tailor mi ba ti ni ko ba ti find number o ye jo wo ra yin lori kini aran aso da na aran aso da ku fun e o bere si wash orisirisi o bere si sakolo si church wa wa ko awon aso ejo ati koruko e si Mr. Joki Brown lo leleyo Mr. and Mrs. Joki Brown aderu yin eyin leleyo e lo tesaisi ati ko Mr. Alex Obanla eyin bayo eyin na lo akowopo ta ba sa won jo papo eyin bi mewa te ba ku aso jo aso ti mo kan yen to je pe aso eyan kokan ta yin je 4040 to je pe eyin bi mewa yen ka ni aso yen bi 400 pieces aso 400 pieces bo se mo e ka to mi ro ko le jon re kilo lo emi ti mo so be fun ire ka go ni mo se se alaru e lo sara yin jo church yen sara yin jo mo salashi gbogbo ina ru 30 kilo kin ba yin se keni ko ni lo gba ni airport ba se ma ba yin se to je pe won ti mo pe yin family mewa kan le ni inu e de wa nu Texas yen eyin mewa le ni inu Texas yen le de gbe ma ba yin se de bi te pe ti custom ba se examination yin a mo pe ko se nikan lo ni we just call you wa confirm pe are you so so person ki lo ni to won expect na lati Nigeria ba so ko to fe to ni oruko enikan ni ma ba yin se ye we bi ko ni da fe ni ti o ni da fun mo ni lowo ta wa everybody gbọdọ make e gbọdọ e raṣọ won mo nonsense oni wise e lo sara yin jo group of friends ke lo raṣọ 10 kilo e wa bo e ma bo aba mi o kan le wa gba soṣu aba mi ko lo raṣọ ori buruku ko me e fi measurement ile Michael Sola eh mo ya won ti mo ba ti won ti raṣọ ni ike ami ti pe ni eh mo ya won ti raṣọ ni ike ami ti pe e se wo jai bo daddy sir olowo ori mi adisa niyan se ki ti e pe yin kon ri yin awon to lokan mi wa ni Sydney te invite yin ka won eyan ri yin kon yin pe soro ke so lori chat mi oko mi lo comment yen olowo ani eni kon bi mi lere pe ah da iyan ti e wa ba mi ni eyan e mo ke won wa gbe boru wa ba yan nu church elu mo mi ah daddy nko ah mo ti ka nkan kan ati ede ri won church mo ni ah se wa okay se na ti kan e believe nkan ti won ko abe nsi but that is ah bela oko mi adisa olorun ma je so number mi no ti se e ba mi pin ni mo ti pin ni number mi ni yen gbogbo aso yin e sajo e ma ni bo je France le lo ko lo yen lo ko sojo gbe sara yin jo eh ri eh eh Emilia ore mi awon eleyi re awon temi ni yen won ma ran so e ma se o de raso lowo mi dada e so bi meta bi merin ko lo si wa ko ni last week or 2 weeks ago ki lo nse yin eni ilu te ba wa e sara yin jo teru yin ba ti po ẹ ń lọ nìyẹn tẹ́rù yín bá ti pọ̀ ẹ ń lọ nìyẹn mo wá bọ̀ dáàdì sà mo wá bọ̀ dáàdì sà ẹ jẹ́ ń pẹ́ bọ̀ dáàdì sà wọlé. Dáàdì wọ́n sùn. Ọlọ́run jẹ́ kí bàbá yìí. Mo wá dìyìn. Okay, ṣé ẹ ti rí olóògbé yẹn nìyẹn? Bọ̀dá ti sẹ́ ṣe dáadáa. Ṣé ẹ ti rí lógo yẹn? Ṣé ẹ ti rí lógo mi? Bọ̀dá ti sá nìyẹn o.
D'accord, mon. Motiga comme au jarre. Alpha, c'est va ok. Oh, ok. So what that is all on Sydney o e sha ri enu ona le mi e ri corner ibi ti mo tin se live chat re o but that is all e te wa lo be se thank you sir cherry ibi to wa yen o but that is all on Sydney ko mi o te lo Sydney mi te mi ọkọ mi o lo Sydney odun ona ti travel lo si kini won ti lo Australia si o ba ti pe ya yen ti pe gan ọkọ mi o lati 2012 2012 no de Sydney no lo si Sydney no ti lo si Sydney 2012 ke o ma ni won mu ogba ko ni baba si Sydney abia mo mo ki yen ku toju mi e ku toju awon omo ojo ni eh baba tun jeun o da bo alright bye bye everybody love you everyone love you o da bo original tabi ti o se gberaga olo ani fe yin amen Sabi alo ma bi se gberaga alo ma bi toju yan mole alo ma bi buruko eyan je olorun a je ko ma ni gbega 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 agbara olorun I don't want to answer anybody o eni to ba fe ri mi omo pe whatsapp mi wa on 24/7 I left UK to Canada so go there zin go be I'm not in here now see me Amo ta lo ba UK won complete awon ita ba Canada won complete won ni daddy awon kini kan so love you all God bless you I say thank you sir thank you bye bye so my daddy salary e o oko bi kan ko se we ma da won lohun ni to won ni kan ma so mu to ba wi keka e ba kan to ba we ma da won lohun e mo to bi ga ki pe oko mi ki invite won si camera tori eyan to wa ba mi church yen very and I regarding church lati bi o tabi bi ti o ti bi ti with my eye o ti amu ni mo si around ni o ka o o ti o ka wa de twa ka so ko lori social media eh mo ti ka o ta ka lori social media yen o ko temi go ko sha lafia ba ma jari bi ba o lo from one place to another Baba, I love you all. Bye.